Ọlọ́run ìmọ́lẹ̀. Gbọ́wọ́ ẹ̀ sókè ibi tó wà yẹn. Ọlọ́run alágbára. Ọlọ́run tó. Jẹ́ ká jọ kọ́. Ọlọ́run tó. Ọlọ́run ìmọ́lẹ̀. Ọlọ́run alágbára. Ọlọ́run tó. Ọlọ́run tó. Ọlọ́run tó. Ọlọ́run tó. Ọlọ́run tó tóbi. Jọ̀rọ̀jọ̀rọ̀, fẹ́fẹ́fẹ́fẹ́, gidigba, rabata, jọ̀rọ̀jọ̀rọ̀, gbangba, fẹ́fẹ́fẹ́fẹ́, gódógbó, ọba tó tẹ̀lé bí ẹni tẹ́ni, ó ta ọ̀run bí ẹni taṣọ, ó jókòó lórí òbírí ayé. Ọlọ́run tó fàyè ṣe àpótí tìsẹ̀ rẹ̀, Ọlọ́run àwọn ọmọ ogun, ọ̀dà nìkan ṣèjọba, ọ̀pá tí nìkan lẹ̀ ó kọ̀run, ọba tó ń gbénú okùn ìbọn, abánimúlẹ̀ máa dání, ọba tó ń báni lálejò wọ́n tó nílé máa jẹ ni. Apá ńlá ò tó sílé ayé rán, ọba tó lóyún ara rẹ̀ tó bí ara rẹ̀ tán tó sọ́ra rẹ̀ lórúkọ. Àpèpè tán, àyìnyìn tán, àkìkì tán, olórúkọ tó pọ̀ rẹpẹtẹ, olórúkọ ẹgbàágbèje ni. Ọba tí ń pani lálẹ́ tó ń jìnnì lójúmọmọ, ọba tí ń báni lálejò tó ń wò ní tó nílé máa jẹ, àtúndì ẹni tí ó sùn ọ̀ṣẹ́, ọba tí ń sọ lórí burúkú do lórí ire, ọba tó mú rí jáde láti inú ẹ̀rí ni ọ́, ọba tí ń gbẹ èdò balẹ̀ ọba tó kọlà owó tí ó jẹ ṣèdè tí ó jẹ òdùn wá. Apá ńlá tó solé ayé ró, omi mímílẹ̀ ẹ̀mí gíró, ó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni, ó ta ọ̀run bí ẹni taṣọ, ó jókòó lórí ìbírí ayé, ó fàyè ṣe àpótí tìsẹ̀ rẹ̀. Ẹ̀mí àwọn wòlíì, òun lórí àrínà gbogbo, òun lẹ́nu akọrin gbogbo, alágbára nínú àwọn ọ̀run, mo júbà rẹ, mo sáyà rẹ, Ọlọ́run gbogbo àgbà ńlá ayé. Tótó ọlá rẹ o, ṣe báyìí. Tótó ọlá rẹ o, ọba tó sọ òkun ní ọgbẹ́ ilẹ̀. Tótó ọlá rẹ o, tótó ọlá rẹ Olúwa. Tótó ọlá rẹ o, ṣebí wọn ló bá tó sọ òkun ní ọgbẹ́ ilẹ̀. Tótó ọlá rẹ. Ẹ̀yin áńgẹ́lì títọ́ lùdùrúra, kí gbogbo yín júbà tẹ́wọ́ ojú rẹ̀. Ní gbogbo jọba rẹ̀ báyé tí yín lọ, iṣẹ́ rẹ̀ yóò máa yìn, iṣẹ́ rẹ̀ yóò máa yìn bàbá. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Ìbá ṣe pé Olúwa tó ti wà ní tiwa, kí làwa bá máa wí nígbà tẹ́ṣù gbógun dìde. Ọpẹ́ ní f'Olúwa ọba wa olóore. Jọ́ ẹ̀ sí níbi tó wà yẹn, máa ṣe báyìí, ká ṣe kábíyèsí rẹ̀. Àfọpẹ́ fún Jèhófà o, tó gbà wá lọ́wọ́ ọ̀tá o, àdúpẹ́ Olúwa. Mi ò máa mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o, mi ò máa mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o, tó fi dá mi sí, tó fi ń tì mí lẹ́yìn o, tó fi dá mi lọ́lá, tó fi ń gbè mí níjà. Èmi ò máa mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o, tó bẹ́ẹ̀. Mi ò mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o, mi ò mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o, tó fi dá mi sí, tó fi ń tì mí lẹ́yìn o, tó fi dá mi lọ́lá, tó fi ń gbè mí níjà. Mi ò mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o, tó bẹ́ẹ̀. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi, èmi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mo ṣàrí pé Jésù fẹ́ràn mi. Ẹ káàbọ̀, mo kí yín káàbọ̀ lórúkọ Ọlọ́run bàbá ọmọ àti ẹ̀mọ́. Orúkọ tèmi ni Ajíhìnrere obìnrin Olúwatóyìnlẹ́ṣì.
méjì ò jáṣà, one and only. Mo kí n káàbọ̀ sórí ẹ̀rọ yìí bí Olúwa ti fún mi ní ẹ̀bùn láti máa kọrin sí, láti máa gbàdúrà àti láti máa kọ́ni ní ọ̀rọ̀ Ọlọ́run. Lónìí a ó jọ pàdé, a ó jọ parapọ̀, a ó sì jọ gbàdúrà sí Olúwa. Olúwa yóò sì gbóhùn èmi àti rẹ lórúkọ Jésù. Àdúrà ò ní dálé pé Olúwa gbà mí, ṣe báyìí sọ pé gbà mí Olúwa. Tó bá gba àdúrà yìí tó bá dùn mọ́ ọ, tó sì mọ̀ pé Ọlọ́run ti gbọ́ àdúrà tirẹ̀ wípé o fi ránṣẹ́ sí àwọn ẹbí ará àti ọ̀rẹ́ rẹ gbogbo, Olúwa yóò sì bùkún fún ọ bó ti ń ṣe bẹ́ẹ̀. Lọ sórí YouTube kó wá Tóyìn Lẹ́ṣí, kó subscribe, kó like, kó share. Ọlọ́run yóò sì bùkún fún ọ lọ́pọ̀lọpọ̀. Olúwa tún lè ṣe o, ṣe báyìí jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin ṣá lọ́lọ́run. Olúwa tún lè ṣe o, jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí, bẹ́ẹ̀ ti ṣe lọ́jọ́ ọjọ́ sí. Olúwa bẹ́ẹ̀ ti ṣe nígbà wo ni o bàbá, bẹ́ẹ̀ ti ṣe lọ́jọ́ ọjọ́ sí, bẹ́ẹ̀ ti ṣe nígbà wo ni. Olúwa tún lè ṣe o, jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí. Lọ́dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣe, torí pé wọ́n lọ́ba tó ń ṣe gbogbo nínú gbogbo. Ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ́nà ayé mi bí o ti ṣe ní ìgbàanì, bó ti ṣe láyé àwọn àpọ́sítélì, bó ti ṣe láyé àwọn àpọ́sítélì tí a kà nínú Bíbélì, bó ti ṣe láyé ìgbàanì. Ó ń bẹ láyè síbẹ̀, agbára rẹ kò dínkù, ipá rẹ kò dínkù, agbára rẹ kò dínkù. Ó ṣe bẹbẹ nínú ayé mi lónìí, ó dá bírà nínú ayé mi lónìí, bírà tuntun àrà tuntun ló fa ayé mi dá lónìí. Olúwo ṣe, nítorí pé o tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ bí o ti ṣe ní ìgbàanì tí mo kà nínú ìwé mímọ́. Ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ́nà ayé mi lónìí. Ó gbà mí tilétilé, ó gbà mí tẹbítẹrí, ó gbà mí taratara, ó gbà mí tìrantìran, ó gbà mí lágbàtàn lónìí. Olúwo ṣe, Olúwo ṣe, Olúwo ṣe. Ògo ni fún orúkọ rẹ, ní orúkọ Jésù ni a gba àdúrà. Sọ fún Ọlọ́run, Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ́ni, Olúwa dáríjì mi. Ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ kí gbogbo ènìyàn kó lè máa bẹ̀rù rẹ. Olúwa tí n bá ní mi ò lẹ́ṣẹ̀ mú tọ́ra mi jẹ mi, ṣùgbọ́n òdodo gbogbo ń bẹ nínú rẹ, inú rẹ ni òdodo mi gbé wá. Olúwa nítorí ìwà ẹ̀yà ìjà, nítorí omi àti ẹ̀jẹ̀ tó ń ṣàn ní ìhà rẹ, torí ìṣó tá a fi kàn án lọ́wọ́ àti ẹsẹ̀, torí adé ẹ̀gún tá a délé ẹ lórí, torí omi àti ẹ̀jẹ̀ tó ń ṣàn láti ìhà rẹ. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí nù kó nú èrí mi gbogbo, kí o sọ mí di mímọ́ látòrí dé àtẹ́lẹsẹ̀, kó o wẹ̀ mí mọ́ lọ́kàn lára àti ilé ẹ̀mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà àdúrà mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Olúwa gbọ́ àdúrà mi, Olúwa ṣàánú fún mi, Olúwa fàwí ẹ̀ṣẹ̀ mi yá, Olúwa fi jóná. O ṣáà ti kọ́ nínú ìwé mímọ́ pé alábùkún fún ni ọkùnrin náà tí ó dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì, tí ó ka ẹ̀ṣẹ̀ rẹ̀ sí lọ́rùn. Olúwa ṣàánú fún mi. O ṣe pé tí n bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, olóòtítọ́ àti olódodo ni ìwọ Ọlọ́run láti dáríjì mi àti láti wẹ̀ mí nù kó nú èrí mi gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ mi lọ́rọ̀ lérò níwà ní èṣe, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Lórúkọ Jésù ni a gba àdúrà. Tí a jọ kọrin, mo fẹ́ gba ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ ló lè ràn mí lọ́wọ́. Ìwọ ńkọ́, ẹ̀mí mímọ́ ló lè tayé mi ṣe. Mo fẹ́ gba ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ ló lè ràn mí lọ́wọ́. Lóhùn òkè, ẹ̀mí mímọ́ ló lè tayé mi ṣe. Olúwa, mo fi agbára ẹ̀mí mọ́ rẹ nínú ayé mi. Ó sọ nínú Ìṣe Àpọ́sítélì orí kìíní ẹsẹ̀ kẹjọ pé èyàn ó gba agbára nígbà tí ẹ̀mí bá bà lẹ́yìn, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jùdíà, ní Sàmáríà, ní Jerusalem títí dé òpin ilẹ̀ ayé. Agbára ẹ̀mí mímọ́ rẹ ni mò ń tọrọ. Olúwa gbé wọ̀ mí, ẹ̀mí mọ́ kúnú mi, ẹ̀mí mọ́ gbé mi wọ̀, má jẹ́ wà lásán, má jẹ́ wà lófo. Ẹ̀mí mọ́ kúnú mi, ẹ̀mí mọ́ gbé mi wọ̀, ẹ̀mí mọ́ kúnú mi, ẹ̀mí mọ́ gbé mi wọ̀, ẹ̀mí mọ́ kúnú mi, ẹ̀mí mọ́ gbé mi wọ̀. Lórúkọ Jésù ni a gba àdúrà. Lórí ẹni ẹ̀bùn ẹ̀mí mímọ́, ohùn mi jọ̀wọ́ lọ, ohùn mi jù wúrà àti fàdákà lọ. Ẹ̀bùn ẹ̀mí mímọ́, ohùn mi jọ̀wọ́ lọ, ohùn mi jù wúrà àti fàdákà lọ. Sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́ wá wọnú mi, ẹ̀mí mímọ́ wá kúnnú mi. Olúwa, mo fẹ́ ẹ̀bùn ẹ̀mí mímọ́, gbogbo èso àti ẹ̀bùn ẹ̀mí mímọ́ dàlù mi. Gbogbo èso àti ẹ̀bùn ẹ̀mí mímọ́, Olúwa fi dá mi lọ́lá.
gbogbo èso àti ẹ̀bùn ẹ̀mí mímọ́ Olúwa fi dá mi lọ́lá, gbogbo èso àti ẹ̀bùn ẹ̀mí mímọ́ Olúwa fi dá mi lọ́lá, gbogbo èso àti ẹ̀bùn ẹ̀mí mímọ́ Olúwa fi dá mi lọ́lá, gbogbo èso àti ẹ̀bùn ẹ̀mí mímọ́ Olúwa fi dá mi lọ́lá, gbogbo èso àti ẹ̀bùn ẹ̀mí mímọ́ Olúwa fi dá mi lọ́lá, gbogbo èso àti ẹ̀bùn ẹ̀mí mímọ́ Olúwa fi dá mi lọ́lá, gbogbo èso àti ẹ̀bùn ẹ̀mí mímọ́ Olúwa fi dá mi lọ́lá, gbogbo èso àti ẹ̀bùn ẹ̀mí mímọ́ Olúwa fi dá mi lọ́lá, gbogbo èso àti ẹ̀bùn ẹ̀mí mímọ́ Olúwa fi dá mi lọ́lá. Lórúkọ Jésù ni a gbàdúrà mi. Ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 14 ní jẹ́ mo ní ẹ máa rìn nípa ti ẹ̀mí, ẹ̀yin kì yóò sì mú ìfẹ́kúfẹ́ ti ara ṣe, torí ara ń ṣe ìfẹ́kúfẹ́ lòdì sí ẹ̀mí àti ẹ̀mí lòdì sí ara, àwọn wọ̀nyí sì lòdì sí ara wọn kí ẹ má bàa lè ṣe ohun tí ẹ̀yin ń fẹ́. Ṣùgbọ́n bí a bá ń ti ọwọ́ ẹ̀mí ṣamọ̀nà yín, ẹ̀yin kò sí lábẹ́ òfin. Ǹjẹ́ àwọn iṣẹ́ tí ara farahàn tí ṣe ìwọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀, àrankàn, ìpànìyàn, ìmutípara, ìrédòrò àti irú wọn ni àwọn ohun tí mo ti wí fún yín tẹ́lẹ̀. Mo ti wí fún yín tẹ́lẹ̀ rí pé àwọn tí ń ṣe nǹkan wọn bá wọn ni kì yóò jogún ìjọba Ọlọ́run. Sọ fún Ọlọ́run gbogbo ohun tí Bíbélì kà sílẹ̀ yìí, èyí tó wà nínú ayé mi, ẹ̀mí ń bá mi mú kúrò, ẹ̀mí ìbínú, ẹ̀mí asọ̀, ẹ̀mí ìjà, àìlèdáríjì ni, ìwà wọ̀bìà, wọ̀nbílíkì, ìsọmọ ọmọnìkejì lẹ́yìn, gbogbo ọ̀rọ̀ ìwà búburú tí ò yẹ ká bá lọ́wọ́ ọmọ Ọlọ́run tó wà lọ́rọ̀ mi, Olúwa gbà sọnù. Ṣé báyìí? Olúwa gbà sọnù, Olúwa gbà sọnù, gbogbo ìwà búburú tó wà lọ́wọ́ mi, Olúwa gbà sọnù, Olúwa gbà sọnù, gbogbo ìwà búburú tí ò yẹ ká bá lọ́wọ́ ọmọ Ọlọ́run tó wà lọ́wọ́ mi, ẹ̀mí mímọ́ gbà sọnù, Olúwa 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 gbà sọnù. Lórúkọ Jésù ní a gba àdúrà, àmín. Tó bá ka ẹsẹ̀ 22 yẹn, Gálátíà orí 5, tó bá ka láti 22, ó ní ṣùgbọ́n èso ti ẹ̀mí ni ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù àti ìkóra ẹni ní ìjánu. Òfin kan kò lòdì sí irú wọn ni. Àwọn tí ń ṣe ti Kristi ti kan ara wọn mú àgbélébùú tí ohun ti ìfẹ́ àti ìfẹ́kúfẹ́ rẹ̀. Bí àwa bá wà láàyè sípa ti ẹ̀mí, ẹ jẹ́ kí a máa rìn nípa ti ẹ̀mí. Ẹ má ṣe jẹ́ kí a máa ṣògo asán, kí a máa mú ọmọ ẹnìkejì wa bínú, kí a má ṣe ìlara, ká má ṣe mú ọmọ ẹnìkejì wa bínú, kí a má ṣe ìlara ọmọ ẹnìkejì wa. Ó sọ fún Ọlọ́run, Olúwa fún mi ní ẹ̀mí ìfẹ́. Olórin kan ní fún mi ní ìfẹ́ tágbélébú, ìjìnlẹ̀ ìfẹ́ jùlọ, ìfẹ́ tó fàyà rán ìṣòro, ìfẹ́ látòkè wá. Olúwa fún mi ní ẹ̀mí ìfẹ́, fún mi ní ìwà tútù àti ìwà ìkóra ẹni ní ìjánu, fún mi ní ẹ̀mí tí ń kóra rẹ̀ ní ìjánu nínú ohun gbogbo, fún mi ní ẹ̀mí ìfẹ́, ẹ̀mí ayọ̀, ẹ̀mí àlàáfíà, ẹ̀mí ìpamọ́ra, ẹ̀mí ìwà pẹ̀lẹ́, ẹ̀mí ìṣoore, ẹ̀mí ìgbàgbọ́, ẹ̀mí ìwà tútù àti ẹ̀mí ìkóra ẹni ní ìjánu. Olúwa fi dá mi lọ́lá, jẹ́ kí mi kó lè máa rìn nípa ti ẹ̀mí láti òní lọ, kí má ṣe rìn nípa ti ara mọ́, kí gbogbo iṣẹ́ ara kó di píparun nínú ayé mi. Olúwa gbàgbára lọ́wọ́ ẹran ara kó má nípa lórí mi mọ́ láti òní lọ. Ní orúkọ Jésù Kristi ni a gba àdúrà, àmín. Olórin sọ pé ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, torí mo fẹ́ gbẹ́rù dórí, mo fẹ́ ṣẹ́gun nírìn àjò, mo fẹ́ ríre nínú ìrìnàjò, mo fẹ́ ra lé nínú ìrìnàjò, mo fẹ́ ra mọ́tò nírìn àjò, mo fẹ́ kọ́lé nírìn àjò, mo fẹ́ bímọ nírìn àjò, mo fẹ́ ṣe rere nírìn àjò, mo fẹ́ lálùyọ nírìn àjò, mo fẹ́ di ńlá nírìn àjò, mo fẹ́ láyé já nírìn àjò, mo fẹ́ mú ìpínṣẹ nírìn àjò, mo fẹ́ kọ́ta ọdí ìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ó sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, kí n lè dá rere ṣe láyé, ohun rere gbogbo tí ẹ̀dá alààyè ń gbé ṣe láyé, kí n lè gbé ṣe pẹ̀lú ìrọ̀rùn. Ẹ̀mí mímọ́ wọnú mi, ẹ̀mí mímọ́ wọnú mi, ẹ̀mí mímọ́ kúnú mi, ẹ̀mí mímọ́ gbé mi wọ̀, kí n lè láyọ̀ láyé, kí n lè ṣe rere láyé, kí orí mi ó lè kànkì láyé, kí n lè láyé já, kí n lè la ipa, kí n lè mú ìpínṣẹ, kí n lè lo ògo tó gbé fún mi pé kí n wá lò láyé, kí má bàa ṣe lè dá dúró, káyé kọ́ má ṣe lè rí mi dá dúró. Ẹ̀mí mímọ́ wọnú mi, ẹ̀mí mímọ́ kúnú mi, ẹ̀mí mímọ́ gbé mi wọ̀, ẹ̀mí mímọ́ wọnú mi, ẹ̀mí mímọ́ kúnú mi, ẹ̀mí mímọ́ gbé mi wọ̀, ẹ̀mí mímọ́ wọnú mi, ẹ̀mí mímọ́ kúnú mi, ẹ̀mí mímọ́ gbé mi wọ̀, ẹ̀mí mímọ́ wọnú mi, ẹ̀mí mímọ́ kúnú mi, ẹ̀mí mímọ́ gbé mi wọ̀, ẹ̀mí mímọ́ wọnú mi, ẹ̀mí mímọ́ kúnú mi, ẹ̀mí mímọ́ gbé mi wọ̀. Olórin kan sọ pé òjò ẹ̀mí mímọ́ yára máa rọ̀ o, òjò ẹ̀mí mímọ́ yára máa rọ̀ o, sí báyìí, òjò ẹ̀mí mímọ́ yára máa rọ̀ o, yára máa rọ̀ o, yára máa rọ̀ o, rọ̀ sórí ayé mi. Òjò ẹ̀mí mímọ́ yóò rọ̀ o,
jẹ́ kó rọ̀ sórí mi. Ó jẹ́ máa kọ́ mi tó wà yẹn kó máa béèrè fún agbára Ọlọ́run. Òjò ẹ̀mí mi rọ̀ yóò rọ̀ o, jẹ́ kó rọ̀ sórí mi Olúwa. Gbà tó bá rọ̀ o, gbà tó bá rọ̀ o, ayé mi yóò dára. Òjò ẹ̀mí mímọ́ yóò rọ̀ o, jẹ́ kó rọ̀ sórí mi. Mo fẹ́ gba ẹ̀mí mímọ́, mo fẹ́ gba ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ ló lè ràn mí lọ́wọ́, ẹ̀mí mímọ́ ló lè tayé mi ṣe. Mo fẹ́ gba ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ ló lè ràn mí lọ́wọ́, ẹ̀mí mímọ́ ló lè tayé mi ṣe. Fún mi lágbára o Jésù, fún mi lágbára o bàbá, káyé mi má ṣe wà bákan náà mọ́ o. Wá fún mi lágbára o bàbá, káyé mi má ṣe wà bákan náà mọ́ o. Fún mi lágbára o bàbá. Mo fẹ́ gba ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ ló lè ràn mí lọ́wọ́, ẹ̀mí mímọ́ ló lè tayé mi ṣe. Orúkọ Jésù ni a gba àdúrà mi. Kọ́ni pẹ̀lú mi tó bá mọ̀. Olùgbàlà gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi. Mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù. Èmi ṣẹ̀ ṣùgbọ́n ó kú, ìwọ kú, ìwọ kú. Fi àánú rẹ pa mí mọ́ níbi àgbélébù. Olúwa jọba mi, kí o bí ọ nínú mọ́. Alábùkún gbà mí níbi àgbélébù. Ẹ̀ṣẹ̀ mi pọ̀ lápọ̀jù, wọ́n bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀. Ìwọ ni ọ̀nà ìyè síbi àgbélébù. Oore ọ̀fẹ́ rẹ tágbà lọ́fẹ́ ni, lọ́fẹ́ ni. Fi ojú àánú rẹ wò mí níbi àgbélébù. Olúwa, Olúwa jọ̀ọ́ gbà mí, kí o bí ọ nínú mọ́. Alábùkún gbà mí níbi àgbélébù. Ṣé báyìí? Fẹ́ jẹ́ mi ìmọ̀ rẹ̀ wẹ̀ mí, má dẹ̀jẹ̀ Jésù sórí. Ìwẹ̀ mi, fi ìwẹ̀ mi, rí mi sí inú ìbú rẹ̀ níbi àgbélébù. Gbàgbọ́ ló lè fún wa ní dáríjì, dáríjì. Mo fi gbàgbọ́ rọ̀ mọ́ níbi àgbélébù. Olúwa, Olúwa jọ̀ọ́ gbà mí, kí o bí ọ nínú mọ́. Alábùkún gbà mí níbi àgbélébù. Oníṣègùn làwa ní, àbí kò sí lọ́dọ̀ ẹ̀. Jésù àbánidárò, ọ̀rọ̀ rẹ̀ mú ìláradá. A gbọ́ ohùn ti Jésù. Ìró dídùn, ìró dídùn lórin Séra. Orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn lọ ní. Jésù, Jésù, Jésù. Ṣé báyìí? Gbogbo ògo fún Kristo jíde. Mo gbàgbọ́ ní ìsinsìnyí. Mo forúkọ Olùgbàlà, mo fẹ́ orúkọ Jésù. Ìró dídùn lórin Séra. Orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jù lọ ní. Jésù, Jésù, Jésù. Orúkọ rẹ̀ lẹ́rù mi lọ. Mo fẹ́ orúkọ Jésù. Orúkọ rẹ̀ lẹ́rù mi lọ.
kò sí orúkọ Jésù bọ́kàn mi sì fẹ́ láti gbọ́ orúkọ rẹ̀ iyebíye. Ìró dídùn lórí seraph, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jùlọ ní Jésù Jésù Jésù. Arákùnrin ẹ bá mi yìn, ẹ̀yin orúkọ Jésù. Arábìnrin gbóhùn sókè, darapọ̀ mọ́ mi kájọ yìn orúkọ Jésù. Ìró dídùn lórí seraph, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jùlọ ní Jésù Jésù Jésù. Sọ fún Ọlọ́run, Olúwa wá fi adùn sí ayé mi. Bórúkọ rẹ ti dùn tó, oyin àti adùn tó ń bẹ nínú orúkọ Jésù jẹ́ ó jẹ́ tèmi láti òní lọ. Oyin àti adùn tó ń bẹ nínú orúkọ Jésù jẹ́ ó jẹ́ tèmi láti òní lọ. Oyin àti adùn tó ń bẹ nínú orúkọ Jésù jẹ́ ó dàpọ̀ mọ́ ayé mi láti òní lọ. Oyin àti adùn tó ń bẹ nínú orúkọ Jésù Kristi jẹ́ ó dàpọ̀ mọ́ ayé àwọn ọmọ mi láti òní lọ. Oyin àti adùn tó ń bẹ nínú orúkọ Jésù Kristi jẹ́ ó dàpọ̀ mọ́ ìpè mi, kó dàpọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ mi, kó dàpọ̀ mọ́ iṣẹ́ mi, kó dàpọ̀ mọ́ ìgbéyàwó mi, kó dàpọ̀ mọ́ ayé ọkọ mi, kó dàpọ̀ mọ́ gbogbo ìkórìtà ayé mi láti òní lọ. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Lónìí kan ní ìwọ ni mo wá wá, Ọlọ́run mi ìwọ ni mo wá wá o. Ènìyàn kì í wá sọ́dọ̀ rẹ kó lọ lọ́wọ́ fò, wá bá mi pàdé o bàbá. Jẹ́ ká jọ kọ́. Ìwọ ni mo wá wá, Ọlọ́run mi ìwọ ni mo wá wá o. Ènìyàn kì í wá sọ́dọ̀ rẹ kó lọ lọ́wọ́ fò, wá bá mi pàdé o bàbá. Wá bá mi pàdé Ọlọ́run gbogbo ayé, wá bá mi pàdé kí n tó lọ o bàbá. Wá bá mi pàdé Ọlọ́run gbogbo ayé, wá bá mi pàdé kí n tó lọ o bàbá. Bàbá wá bá mi pàdé, Jésù wá bá mi pàdé o. Máa rawọ́ ẹ̀bẹ̀ sí Olúwa. Bàbá wá bá mi pàdé o, Jésù wá bá mi pàdé o. Kógun ayé má bàa borí mi o, ni mo ṣe wá bá ọ. Bàbá sìn mí lọ, bàbá sìn mí lọ. Mo fẹ́ dojúkọ Gòláyátì o, bàbá sìn mí lọ. Bàbá jà fún mi o, bàbá jà fún mi o. Mo fẹ́ dojúkọ Gòláyátì o, bàbá jà fún mi. Bàbá sìn mí lọ, bàbá sìn mí lọ. Mo fẹ́ dojúkọ Gòláyátì o, bàbá sìn mí lọ. Bàbá jà fún mi o, bàbá jà fún mi o. Mo fẹ́ dojúkọ Gòláyátì o, bàbá jà fún mi. Sọ pé Olúwa lálẹ́, Olúwa jà fún mi, Olúwa jà fún mi, Olúwa gba ogun ayé mi jà, Olúwa gba ogun ayé mi jà, Olúwa gba ogun ayé mi jà. Gbogbo Gòláyátì tó dojúkọ ayé mi, Olúwa bá mi ṣẹ́gun wọn, Olúwa bá mi ṣẹ́gun wọn, Olúwa bá mi ṣẹ́gun wọn. Gbogbo Gòláyátì tó dojúkọ ayé mi, Olúwa bá mi ṣẹ́gun wọn, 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 Olúwa bá mi ṣẹ́gun wọn. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Tó bá ka ìwé Sámúẹ́lì kìíní orí 17, tó bá ka láti ẹsẹ̀ 41, ó ní Fílístínì náà sì ń bọ̀. Ta ni Fílístínì tán sọ? Gòláyátì ni. Gòláyátì wo ló dojúkọ ayé mi àti rẹ? Lálẹ́ Olúwa máa bì wọ́n wó. Bọ́n ṣe tó yẹn lọ́ṣe máa nọlẹ̀ lórúkọ Jésù. Ó ní ó sì súnmọ́ Dáfídì àti ọkùnrin tí ó ru àwa rẹ̀ sì ń bọ̀ níwájú rẹ̀. Ó nígbà tí Fílístínì náà sì wò, ó sì rí Dáfídì, ó ṣátá rẹ̀. Ta ló ṣátá Ọlọ́run nínú ayé mi àti rẹ? Wọ́n máa kú lójijì. Ẹnikẹ́ni tó ń ṣátá Ọlọ́run nínú ayé mi àti rẹ, wọ́n máa kú lójijì lórúkọ Jésù. Sọpá mi. Ó ní nítorí pé ọmọdékùnrin ní í ṣe, ó pọ́n ó sì ṣe arẹwà ènìyàn. Olórin kan ní bí mo tilẹ̀ kéré mo lọ́lọ́run ńlá, bí mo tilẹ̀ kéré o mo lọ́lọ́run ńlá, bí mo tilẹ̀ kéré o nílé bàbá mi, bí mo tilẹ̀ kéré nílé ìyá mi, mo lọ́lọ́run tó ga jù ayé lọ.
alágbára ńlá lórí ayé gbogbo, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run òṣègbàmù, ọlọ́gbọ́gbọ́rọ́ tí yọmọ rẹ̀ lọ fi ayé. Bí mo tilẹ̀ kéré mo lọ́lọ́run ńlá, bí mo tilẹ̀ kéré o mo lọ́lọ́run ńlá. Ó wo Dáfídì, ó fojú Sátánì ẹ̀. Ta ló wo èmi àti ẹ tó fojú Sátánì wa? Ojú wọn ẹ máa fọ́ dànù ni. Bí Gòláyátì ṣe ṣubú níwájú Dáfídì, bẹ́ẹ̀ ló ṣe máa ṣubú, gbogbo àwọn táwa ṣe máa ṣubú níwájú wa lórúkọ Jésù Olúwa. Fílísítì náà sì wí fún Dáfídì pé èmi à ń ṣe ajábí tí ìwọ mú ọ̀pá tọ̀ mí wá. Fílísítì náà sì fi Dáfídì rè nípa àwọn ọlọ́rẹ̀. Ta ló ń fi èmi àti rẹ ré? Tí wọ́n ń lo agbára òkùnkùn tó ń fi èmi àti rẹ ré lórúkọ Jésù, àfi wọ́n ré lónìí. Bẹ́ẹ̀ni sọ pé gbogbo àwọn tó dìde sí wa ní ìdájọ́ la dá lẹ́bi lórúkọ Jésù. Gbogbo àwọn tó fi èmi àti rẹ ré lórúkọ Olúwa a dá wọn lẹ́bi, wọ́n dẹni ìdálẹ́bi títí láéláé lórúkọ Jésù. Dáfídì sì wí fún Fílísítì náà pé ìwọ mú idà àti ọ̀kọ̀ àti àwá tọ̀ mí wá. Èmi tọ̀ wá ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, Olúwa Ọlọ́run ogun Ísírẹ́lì tí ìwọ ti gàn. Lẹ́ni ọ̀tá gan ẹ Ọlọ́run náà ayé mi àti rẹ. Wọ́n gbéraga sí Ọlọ́run, wọ́n ní Ọlọ́run wo ló máa gba èmi àti rẹ lọ́wọ́ wọn. Lónìí Olúwa máa jẹ́wọ́ bó ti tó fún wọn. Torí pé ajagun ṣẹ́gun má fi tìbọn ṣe ni ògbéni níjà, kẹrù ògbó níjà, ògbọ́mọ rẹ̀ níjà sọ́jà jẹ. Ó máa gbé èmi àti rẹ níjà lónìí. Ó sì máa gé orí gbogbo Gòláyátì tó yọ ayé wa lẹ́nu. Ó máa gé orí wọn sọnù lórúkọ Jésù. Mo fẹ́ràn Dáfídì, ó ní ìgboyà. Sọ pé mo ní ìgboyà, èmi kì yóò bẹ̀rù ẹnikẹ́ni. Ó ní lónìí Olúwa yóò fi ìwọ lé mi lọ́wọ́. Sọ pé Olúwa yóò fi ọ̀tá mi lé mi lọ́wọ́ lónìí. Ó ní èmi ó pa ọ́, èmi ó pa gbogbo àwọn ọ̀tá mi lónìí. Èmi ó sì ké orí wọn kúrò lára wọn. Èmi ó sì fi òkú ogun wọn fún ẹyẹ ojú ọ̀run lónìí àti fún ẹranko ìgbẹ́. Gbogbo ayé yóò sì mọ̀ pé Ọlọ́run wà fún Ísírẹ́lì. Lónìí Ọlọ́run yóò fi hàn àwọn ọ̀tá wa pé òun wà nípa ti èmi àti rẹ lórúkọ Jésù. Olúwa yóò fi hàn ọ̀tá èmi àti rẹ lónìí wípé òun wà nípa tiwa lórúkọ Jésù. Sọ fún Ọlọ́run gbogbo ogun Gòláyátì tó dojúkọ ayé mi, níbi iṣẹ́ mi, nílé ọkọ, nílé àná, nílé ìyá, nílé bàbá, níbi gbogbo ní àgbáyé, gbogbo ogun tó dúró bí ogun Gòláyátì tó níbo ni wọ́n gbégbà. Olúwa bì wọ́n wó bí ó ti bí Gòláyátì wó níwájú Dáfídì nígbàanì. Olúwa bì wọ́n wó. Olúwa wó wọn wómúwómú. Olúwa wó wọn wómúwómú. Olúwa bì wọ́n wó. Olúwa gé orí wọn sọnù ní orúkọ Jésù. Olúwa gé orí wọn sọnù ní orúkọ Jésù. Olúwa gé orí wọn sọnù ní orúkọ Jésù. Olúwa gé orí wọn sọnù ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi náà gbàdúrà. Tó bá ka ọ̀dọ̀ Dáfídì 27, ó ní Olúwa ní ìmọ́lẹ̀ àti ìgbàlà mi, ta ni èmi ó bẹ̀rù? Ó ní Olúwa ní agbára ẹ̀mí mi, àyà ta ni yóò fò mí? Nígbà tí àwọn ènìyàn búburú, àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi súnmọ́ mi láti jẹun ara mi, wọ́n kọsẹ̀ wọ́n sì ṣubú. Sọ pé ọ̀tá mi kọsẹ̀ lónìí lórúkọ Jésù. Wọ́n ṣubú níwájú mi lórúkọ Jésù. Wọn ò sì ní lè dúró, wọn ò ní lè dìde dúró mọ́ lórúkọ Jésù Kristi. Sọ pé láti òní lọ orí mi yóò gbé sókè ju ga gbogbo àwọn ọ̀tá mi lọ tí ó yí mi ká lórúkọ Jésù. Sọ pé láti òní lọ orí mi yóò gbé sókè ga ju àwọn ọ̀tá mi lọ tí ó yí mi ká ní orúkọ Jésù Kristi. Sọ pé láti òní lọ orí mi yóò gbé sókè ga ju gbogbo àwọn ọ̀tá mi lọ ní orúkọ Jésù Kristi. Sọ pé láti òní lọ orí mi yóò gbé sókè ga ju gbogbo àwọn ọ̀tá mi lọ tí ó yí mi ká ní orúkọ Jésù Kristi. Ìrànlọ́wọ́ mi á dé, ìrànlọ́wọ́ mi á yọ, nítorí pé mò ń gbàdúrà o. Dandan ni pé kó dára fún mi jàjọkọ. Ìrànlọ́wọ́ mi á dé, ìmọ̀ràn mi á yọ, nítorí pé mò ń gbàdúrà o. Dandan ni pé kó dára fún mi o. Ìrànlọ́wọ́ mi á dé o, ìrànlọ́wọ́ mi á yọ, nítorí pé mò ń gbàdúrà o. Dandan ni pé kó dára fún mi o. Sọ pé Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé mò ń gbàdúrà yóò dára fún mi. Torí pé mò ń gbàdúrà mo ṣe rere. Torí pé mi ò ń gbàdúrà èmi ò rí àánú Ọlọ́run, wọ́n sì ṣe rere ní ilẹ̀ alààyè. Torí pé mi ti gbàgbọ́ wọ́n ò rí ire Olúwa ní ilẹ̀ alààyè. Má sọ bẹ́ẹ̀ bí mo ṣe ń sọ ẹ, má sọ tiẹ̀ bẹ́ẹ̀ pé nítorí pé mo gbàdúrà, torí pé mo ń gbàdúrà èmi ò rí ire Olúwa ní ilẹ̀ alààyè. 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 Lórúkọ Jésù ni a gbàdúrà. Wákàtí Jeremiah 15. Ó sọ pé Olúwa sì wí fún mi pé bí Mósè àti Sámúẹ́lì dúró níwájú mi, síbẹ̀ inú mi kì yóò sì yí padà sí àwọn ènìyàn yìí. Ṣá wọn ti kúrò níwájú mi kí wọn kó sì jáde lọ.
kí ni àwọn ogun tó dúró ti ayé mi àti rẹ. Olúwa ní bí Mósè àti Sámúẹ́lì dúró níwájú òun, ó ní síbẹ̀ inú òun kì yóò yí padà sí wọn. Ó lóun ó ṣa gbogbo àwọn ọ̀tá wa tì kúrò níwájú wa. Ó ní yóò sì ṣe nígbà tí wọ́n bá wí fún wọn pé níbo ni àwa ó jáde lọ, kí ìwọ kí ó sọ fún wọn pé sọ fún àwọn ọ̀tá rẹ bí mo ṣe ń sọ tèmi, máa sọ fún àwọn ọ̀tá rẹ pé báyìí ni Olúwa wí, àwọn tí ikú sí ikú, àwọn tí idà sí idà, àwọn tí ìyàn sí ìyàn, àti àwọn tí ìgbèkùn sí ìgbèkùn. Olúwa ní èmi ó fi irú ìjìyà mẹ́rin sórí àwọn ọ̀tá èmi àti rẹ sọpá mi. Ó ní idà láti pa, ajá láti wọ́ kiri, ẹyẹ ojú ọ̀run àti ẹranko ilẹ̀ láti jà àti láti parun ní orúkọ Jésù. Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun fún èmi àti rẹ. Gbogbo ẹnikẹ́ni tó ń fòrò ayé mi àti rẹ, gbogbo ẹnikẹ́ni tó ní àní ráyé gbé, gbogbo ẹnikẹ́ni tó ní àní gbórí lára ìṣe rere, gbogbo ẹnikẹ́ni tó ní pé òun ò ní jẹ́ kí àlá ògo wa kí ó ṣẹ, gbogbo ẹnikẹ́ni tó ní pé ohun tó Ọlọ́run náà wá ṣe láyé pé òun ní jẹ́ kó ṣe ṣe. Gbọ́ ohun tí Olúwa sọ. Olúwa ní àwọn tí ikú sí ikú, ó ní àwọn tí idà sí idà, àwọn tí ìyàn sí ìyàn, àwọn tí ìgbèkùn sí ìgbèkùn. Bẹ́ẹ̀ ni Olúwa wí, bẹ́ẹ̀ ló sì máa rí fún gbogbo àwọn ọ̀tá wa, fún gbogbo àwọn tó ń fòrò ayé mi àti rẹ ní orúkọ Jésù Kristi. Olúwa yóò mú ìjìyà mẹ́rin wá sórí wọn. Àwọn idà Olúwa yóò pa wọ́n dànù. Ajá Olúwa yóò wọ́ wọn kiri. Bí ajá ti jẹ òkú Jésébẹ́lì, ajá yóò jẹ òkú wọn. Ẹyẹ ojú ọ̀run àti ẹranko ilẹ̀ wọ́n jẹ wọ́n, wọ́n sì pa wọ́n ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ló máa rí. Alágbára ni bàbá mi o, alágbára ni bàbá mi, Ọlọ́run tó ń ṣiṣẹ́ ara o, Ọlọ́run tó ń ṣiṣẹ́ ìyanu. Alágbára ni bàbá mi, alágbára ni bàbá mi, alágbára ni bàbá mi o, Ọlọ́run tó ń ṣiṣẹ́ ara, Ọlọ́run tó ń ṣiṣẹ́ ìyanu. Alágbára ni bàbá mi, alágbára ni ó ń lajú afọ́jú, alágbára ni ó jí òkú dìde, alágbára ni ọba tó máa boyin díwẹ́rẹ́, alágbára ni ó ṣàgàndọ́ lọ́mọ, ó rìn lórí omi, ó jí òkú ọjọ́ mẹ́rin dìde. Kò sóhun tí ó lè ṣe nínú ayé ẹ̀dá láyé, tó bá ti ké pe bàbá ó di dandan á gbọ́ tirẹ̀. Alágbára gíga ni, alágbára gíga láyé àti lọ́run. Alágbára ni bàbá mi o, Ọlọ́run tó ń ṣiṣẹ́ ara o, Ọlọ́run tó ń ṣiṣẹ́ ìyanu. Alágbára ni bàbá mi o. Sọ pé Olúwa bá mi wá solution sí ọ̀rọ̀ ayé mi. Ìgbọ́dọ̀ máa kọ́ tiẹ̀ o. Bá mi wá solution sí ọ̀rọ̀ ayé mi o. Má ṣe jẹ́ kó pẹ́ jù Olúwa, má ṣe jẹ́ kó pẹ́ jù o, kémi lè wá aṣọpẹ́. Ṣé báyìí ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì, Jésù tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì, ṣílẹ̀kùn ayọ̀ mi ò tilẹ̀kùn mọ́ ìbànújẹ́. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì o. Olóǹfà ńláńlá fárí ayé mi wá. Ṣọwọ́ ẹ̀ báyìí. Olóǹfà ńláńlá fárí ayé mi wá. Ìwọ ló fárí ńlá bá Obedi Edomu nílé. Ènìyàn bíi tèmi ní Obedi Edomu o. Olóǹfà ńláńlá fárí ayé mi wá. Olúwa láti orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé fárí ayé mi wá, láti àríwá, gúúsù, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, fárí ayé mi wá sọ́dọ̀ mi. Darí ayọ̀ mi síbi níbi tí mo wà. Olúwa darí ire mi sí mi níbi tí mo wà. Ọba tó ń darí afẹ́fẹ́ láti orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé nínú oṣù kẹjọ tí mo wà yìí. Ire mi, ayọ̀ mi, ìbùkún mi, ìṣerere mi, àlùyọ mi, olóore mi, aláàánú mi, olùrànlọ́wọ́ mi, àṣeyọrí mi, ojúrere mi, gbogbo ohun rere gbogbo tó ṣètò fún ayé mi. Màlérebo ṣẹ́ndérí araba, mẹ́lẹ́kẹ́tẹ́rẹ́bò kándarama ṣándarama mamama, màláraba ṣẹ́ndérebo kórí araba ṣándarababa. Olúwa darí wọn sí mi. Òǹfà ọ̀run Olúwa fi fà wọ́n tọ̀ mí wá. Òǹfà ọ̀run Olúwa fi fà wọ́n tọ̀ mí wá. Olóǹfà ńláńlá fárí ayé mi wá, fárí ayé mi wá, fárí ayé mi wá, fárí ayé mi wá. Ilé ni Obedi Edomu gbé wá, tí wọ́n gbé àpótí ẹ̀rí wá bá. Láàárín oṣù mẹ́ta ayé rẹ̀ gba àtúnṣe, ayé rẹ̀ yí padà. Láàárín oṣù mẹ́ta sígbà tá a wà yìí, jẹ́ kí ayé mi kó gba ìyípadà ọ̀tun, ìyípadà ológo. Olúwa fárí èmi tọ̀ mí wá láti orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kó má ṣe lè ṣe dá dúró lórúkọ Jésù. Ṣe tèmi là á ṣe pé, ṣe tèmi là á ṣe, kára ilé mi bá mi gbé Jésù yìí ga, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ṣe tèmi là á ṣe pé Olúwa, ṣe tèmi là á ṣe o bàbá, kára ilé mi bá mi gbé Jésù yìí ga o, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Fàyè mi dára o, fàyè mi dára rere, Emmanuel jọ̀wọ́ fàyè mi dára ńlá, fàyè mi dára o bàbá o,
fàyè mi dára rere, Emmanuel jọ̀wọ́ fàyè mi dára ńlá. Sọ pé Olúwa fàyè mi dára tó máa yẹ ọ̀tá lẹ́nu, fàyè mi dára tó máa pa ọ̀tá lẹ́kún, fàyè mi dára tó máa ya ẹbí ará àti ọ̀rẹ́ lẹ́nu, fàyè mi dára tó máa ya ìran mi gan lẹ́nu, fàyè mi dára ńlá, fàyè mi dára rere, fàyè mi dára ológo, fàyè mi dára ńlá, fàyè mi dára rere, fàyè mi dára ológo, fàyè mi dára ńlá, fàyè mi dára rere, fàyè mi dára ológo, fàyè mi dára ńlá, fàyè mi dára rere, fàyè mi dára ológo, fàyè mi dára ìyanu ní orúkọ Jésù. Sọ bẹ́ẹ̀ ṣe pé ṣílẹ̀kùn ayọ̀ mi bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi, ṣọwọ́ ẹ̀ báyìí, ṣílẹ̀kùn ayọ̀ mi bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi, ìbànújẹ́ o jẹ́ kó jìnnà sílé mi, ọṣọwọ́ ẹ̀ báyìí, wá múnú mi dùn bàbá onílé ayọ̀, ọ̀rọ̀ ayọ̀ mi o má jẹ́ kó pa mí lẹ́kún, ṣílẹ̀kùn ayọ̀ mi bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi lóṣù yìí, ìbànújẹ́ o jẹ́ kó jìnnà sílé mi o, wá múnú mi dùn bàbá onílé ayọ̀, ọ̀rọ̀ ayọ̀ mi o má jẹ́ kó pa mí lẹ́kún, ògo yìí Olúwa yé ògo yìí lórí ayé mi, lórí ilé mi, lórí iṣẹ́ mi, lórí ọkọ, lórí ọmọ, ẹbí, lórí ará, lórí àdáwọ́lé mi gbogbo, ògo yìí o Ọlọ́run yé ògo yìí, má ṣe jẹ́ kó bàjẹ́, má ṣe jẹ́ kó bàjẹ́ Olúwa, má ṣe jẹ́ kó dàrú ògo yìí o, má ṣe jẹ́ kó bàjẹ́ o Olúwa yé ògo yìí. Àkókò ṣe é ṣe mo mọ̀, ṣé wọn náà gbàgbọ́? Mo ní tèmi á ṣe é ṣe mo mọ̀ o, lágbára mẹ́ta lọ́kọ́ o, á ṣe é ṣe èmi ti mọ̀ o, torí mo gbàgbọ́ o, á ṣe é ṣe ọ̀rẹ́ mi tó bá ti gbàgbọ́ o, á ṣe é ṣe, mo ní tó bá ti gbàgbọ́ o, á ṣe é ṣe, látòrí òkè mímọ́ wá bàbá yóò mú lérí ṣẹ, ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí àṣeyege, bàbá ti mú lérí ṣẹ, gba lẹ́tà ayọ̀ rẹ, ó jẹ́ tẹ́wọ́ gbà lórí òkè mímọ́ wá, bàbá yóò mú lérí ṣẹ, ìlérí wo lọ́lọ́run ti ṣe fún ọ, tẹ́wọ́ gba lẹ́tà ayọ̀ rẹ, òní lọ́jọ́ ayọ̀ rẹ, ìlérí yóò ṣẹ dandan, ìlérí yẹn máa ṣẹ, kò ní pẹ́ rárá, lóṣù yìí gbogbo ìlérí oríire gbogbo tọ́lọ́run ṣe fún èmi àti rẹ, bẹ̀rẹ̀ látòní lọ yóò bẹ̀rẹ̀ sí ní di múmú ṣẹ lórúkọ Jésù olùgbàlà, gbogbo ìlérí ayọ̀, ìlérí oríire gbogbo tí Ọlọ́run ti ṣètò fún ayé mi àti rẹ, tó ti sọ nínú ìwé mímọ́, tó sọ látàrí àwọn ìránṣẹ́ Ọlọ́run, tó sọ lójú àlá wa, lójú oorun, ní gbogbo ọ̀nà yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹ láti òní lọ, kò ní ṣe dá dúró lórúkọ Jésù olùgbàlà. Sọ pé èmi ti ní dání lójú pé nínú ọdún tí mo wà yìí, ìwọ ńkọ́, gbogbo ọ̀rọ̀ mi ní láti dayọ̀ o, ìlérí Olúwa ní láti ṣẹ, mo ló ti di dandan o, ọ̀rọ̀ mi ní láti dayọ̀ o, báyé fẹ́ báyé kọ́ o, ọ̀rọ̀ mi máa dayọ̀ dandan. Èmi sì ní ìdánilójú, ṣúdá ẹ lójú pé nínú ọdún tí mo wà yìí, gbogbo ọ̀rọ̀ mi ní láti dayọ̀ o, ìlérí Olúwa ní láti ṣẹ, èmi ni máa ṣíwájú wọn, síwájú nínú olóríire, èmi ni máa ṣíwájú wọn, síwájú nínú olóríire, ìwọ ńkọ́, àní polóríire bá pé gbà o, Olúwatóyìn Lẹ́ṣí, èmi ni máa ṣíwájú wọn, èmi ni nọ́mbà 1, èmi ni nọ́mbà 1, ìwọ ńkọ́, èmi ni nọ́mbà 1, èmi ni nọ́mbà 1, èmi ni nọ́mbà 1, èmi ni nọ́mbà 1, èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára rẹ Olúwa, èmi ni o, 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 màá kọ́kọ́ jẹ́rìí ságbára rẹ Olúwa, èmi ni màá kọ́kọ́ sóhun t'Olúwa ṣe láyé mi o, èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa. Tọ́pọ̀ Olúwa, gbogbo kórìíta tí ọ̀tá ti ń ṣe yẹ̀yẹ́ mi,
Olúwa dìde, Olúwa dìde lórí ọ̀rọ̀ mi. Gbogbo ìkóríta tọ́ta ti ń yẹ̀yẹ́ mi, tó ti ń fi mí ṣe yẹ̀yẹ́, Olúwa dójú tì wọ́n lórí ọ̀rọ̀ ayé mi. Gbogbo ìkóríta tí ọ̀tá ti ń fi mí ṣe yẹ̀yẹ́, dójú tì wọ́n lórí ọ̀rọ̀ ayé mi. Gbogbo ìkóríta tí ọ̀tá ti ń fi mí ṣe yẹ̀yẹ́, Olúwa dójú tì wọ́n lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa dìde, Olúwa dójú tì ọ̀tá lórí ọ̀rọ̀ mi. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Orin Dáfídì 68:1, ó ní kí Ọlọ́run kí ó dìde, sọ pé Olúwa dìde, Olúwa dìde lórí ọ̀rọ̀ ayé mi. Ó ní kí a sì tú àwọn ọ̀tá rẹ̀ ká, kí àwọn tí ó kórìíra rẹ̀ pẹ̀lú kí wọ́n kí ó ṣákọlọ kúrò níwájú rẹ̀. Olúwa dìde lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa dìde kó tú gbogbo àwọn ọ̀tá mi ká, kí kó tú gbogbo àwọn tó kórìíra mi ká. Olúwa dìde, ibi gíga tó ní mi ò ní dé láyé gbé mi lọ síbẹ̀. Pẹ̀lú ọwọ́ agbára rẹ̀ gbé mi lọ síbẹ̀. Pẹ̀lú ọwọ́ agbára rẹ̀ gbé mi lọ síbẹ̀. Olúwa dìde, gbogbo nǹkan tó tà ń rí nínú ayé mi tó fi ń fi mí ṣe yẹ̀yẹ́, Olúwa sọ dògo fún mi. Sọ ẹ̀gàn mi dògo, sọ yẹ̀yẹ́ mi di ayẹyẹ. Sọ ẹ̀gàn mi dògo, sọ yẹ̀yẹ́ mi di ayẹyẹ. Sọ ẹ̀gàn mi dògo, sọ yẹ̀yẹ́ mi di ayẹyẹ. Sọ ẹ̀gàn mi dògo, sọ yẹ̀yẹ́ mi di ayẹyẹ. Lórúkọ Jésù Kristi ni a gbàdúrà. Ọlọ́run wa ń bẹ láàyè, ṣé o gbàgbọ́? Ọlọ́run tèmi sì ń bẹ láàyè o. Mo dẹ̀ gbàgbọ́ pé kò sí ohun tí ò lè ṣe, kò sí ohun tí ò kì í ṣe, kò sí ohun tí Ọlọ́run wa yìí kò lè ṣe. Sọ pé Olúwa, nínú oṣù August tí mo wà yìí, ìrànlọ́wọ́ òjijì kò wá ayé mi rí. Níbi tí mo lérò, níbi tí mi ò lérò, ìrànlọ́wọ́ òjijì, ìrànlọ́wọ́ tó máa ń tún ìpín ẹni ṣe, ìrànlọ́wọ́ tó máa ń mú kí àlá ògo ẹni kó ṣẹ, ìrànlọ́wọ́ tó máa ń mú kí èèyàn mú ìpín ṣẹ láyé, ìrànlọ́wọ́ tí máa ń tò èèyàn pọ̀ pẹ̀lú àwọn ẹni òkè láyé. Jẹ́ ó wá ayé mi rí, jẹ́ ó wá ayé ọkọ mi rí, jẹ́ ó wá ayé àwọn ọmọ mi rí, jẹ́ ó wá ìpè mi rí, jẹ́ ó wá iṣẹ́ ìránṣẹ́ mi rí, jẹ́ ó wá ìgbéyàwó mi rí, jẹ́ ó wá iṣẹ́ mi rí, jẹ́ ó wá àdáwọ́lé mi gbogbo rí, jẹ́ ó wá gbogbo ìkóríta ayé mi rí. Jẹ́ kí olóore òjijì, olóore kan tó ju ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹgbẹ̀rún olóore lọ. Olúwa jẹ́ ó wá ayé mi rí lóṣù yìí. Jẹ́ ń bọ́ sí wọn lọ́wọ́. Ọlọ́run jẹ́ ń bọ́ sí wọn lọ́wọ́. Olúwa jẹ́ ń bọ́ sí wọn lọ́wọ́. Olóore òjijì tó máa tún ìpín mi ṣe, tí ayé mi á gba yípadà sí rere, tí ó máa tún ìpín mi ṣe, tí ìtàn mi á yí padà sí rere. Ọlọ́run jẹ́ ń bá wọn pàdé lóṣù yìí. Lórúkọ Jésù. A sọ pé Olúwa, gbogbo ogun tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ́nà ayé mi, Ọlọ́run bá mi ṣẹ́, Olúwa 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 bá mi ṣẹ́. Alágbàwí mi, gbẹ́jọ́ mi rò, gbẹ́jọ́ mi rò, gbẹ́jọ́ mi rò, gbẹ́jọ́ mi rò. Gbogbo ogun tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ́nà ayé mi, Olúwa bá mi ṣẹ́, Olúwa bá mi ṣẹ́, Olúwa bá mi ṣẹ́, Olúwa bá mi ṣẹ́, Olúwa bá mi ṣẹ́. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Sọ pé Olúwa, ìyanu tó máa mú kí n sọ ti ìṣeun ìfẹ́ rẹ fún aráyé kí ọdún tó parí ṣe inú ayé mi lóṣù yìí. Mo fẹ́ ní ọjọ́ pàtàkì láti dáná ọpẹ́. Mo fẹ́ gbégbá ọpẹ́ kí ọdún ìkó tó parí. Olúwa, gbogbo oore ńlá, oore kàbìtì, oore àrà ọ̀tọ̀, oore ọ̀kan làwọn, oore àrà ọ̀tọ̀ mérìírò ìrí àrímá lè lo àwòpadà sẹ́yìn oore. Olúwa wá dàlú mi, wá fi ṣe ayé mi lẹ́ṣọ̀ọ́, wá fi lé mi lọ́wọ́ ní oṣù yìí. Olúwa, oore ńlá, oore pàtàkì, Olúwa wá ṣe fún mi. Olórin kan ní ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore. Oore ńlá, oore àtàtà, oore ńlá, oore pàtàkì tí yóò yọ̀tá mi lẹ́nu. Olúwa ṣe mí lóore, jájọkọ ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, bàbá ṣe mí lóore. Oore ńlá, oore àtàtà, oore ńlá, oore pàtàkì tí yóò yọ̀tá mi lẹ́nu. Olúwa ṣe mí lóore, Olúwa ṣe mí lóore, Olúwa ṣe mí lóore, Olúwa ṣe mí lóore. Bẹ́ẹ̀ ló máa rí ní orúkọ Jésù. Olúwa yóò ṣe mi àtòrè lóore pàtàkì nínú oṣù yìí, tó máa yọ̀tá wa lẹ́nu, tó máa yọ̀ ọ̀rẹ́ wa gan lẹ́nu, tó máa yẹ bí àti ọ̀rẹ́ wa lẹ́nu lórúkọ Jésù. Sọ pé Olúwa, mo gbàgbọ́, Olúwa, mo gbàgbọ́, ohun gbogbo ní ṣíṣe láyé mi, mo gbàgbọ́. Ó yá kọ, Olúwa, mo gbàgbọ́, Olúwa, mo gbàgbọ́, ohun gbogbo ní ṣíṣe láyé mi, mo gbàgbọ́. Olúwa, mo gbàgbọ́, Olúwa, mo gbàgbọ́, ohun gbogbo ní ṣíṣe láyé mi, mo gbàgbọ́. Sọ pé Olúwa, mo gbàgbọ́ pé ọdún yìí ó ti parí. Àbó ti parí lọ́dọ̀ tiẹ̀, ọdún yìí ó ti parí o. Oṣù August àwa yìí, oṣù August ẹjọ ó túmọ̀ sí ohun tuntun. Oṣù ohun tuntun lélẹ̀. Olúwa dẹ̀ máa ṣe ohun tuntun náà ayé mi àti rẹ. Ọdún yìí ó ti parí rárá. Olúwa lóṣù jẹ́ kí rí àánú lágbà lọ́dọ̀ rẹ.
gbogbo oore ìrànlọ́wọ́ ìbùkún ìgbéga àlùyọ oríire ìṣerere ayọ̀ ìdùnnú tó kù nínú ọdún yìí jẹ́ ó jẹ́ tèmi àti ìdílé mi bẹ̀rẹ̀ láti inú oṣù yìí Olúwa dábìrà àánú ayé mi. olórin kan ní ọlọ́run ńlá ṣoore ńlá fún mi kóṣù yìí tó parí o mo fòrè ńlá ọlọ́run ńlá ṣoore ńlá fún mi kọ́dún yìí tó parí o mo fòrè ńlá ìwọ ńkọ́ ọlọ́run ńlá ṣoore ńlá fún mi kóṣù yìí tó parí o mo fòrè ńlá bàbá ò mo fòrè ńlá bàbá ò mo fòrè ńlá bàbá ò mo fòrè ńlá mo fòrè ńlá lórúkọ Jésù ní àgbàdúrà. Sọ pé bàbá mi ò bí ọdún yìí ti ń parí lọ sọ̀rọ̀ tèmi náà dayọ̀ lórí iṣẹ́ mi sọ̀rọ̀ mi dayọ̀ lórí ọmọ mi sọ̀rọ̀ mi dayọ̀ lórí ọkọ mi sọ̀rọ̀ mi dayọ̀ lórí ìgbéyàwó mi sọ̀rọ̀ mi dayọ̀ lórí iṣẹ́ ìránṣẹ́ mi sọ̀rọ̀ mi dayọ̀ lórí iṣẹ́ òòjọ́ mi sọ̀rọ̀ mi dayọ̀ lórí ìpè mi sọ̀rọ̀ mi dayọ̀ lórí àdáwọ́lé mi gbogbo sọ̀rọ̀ mi dayọ̀ lórúkọ Jésù ló ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù ló ṣe bẹ́ẹ̀. Sọ pé bàbá mi ò nínú oṣù tuntun yẹn àti bí ọdún yìí ti parí lọ Olúwa ṣe mí lóore ńlá Olúwa bí ọdún yìí ti parí lọ nawọ́ àánú ńlá sí èmi àti ìdílé mi ẹlẹ́yinjú àánú ni ó fojú àánú wò mí ẹ fi orere tẹ́ mi náà lọ́rùn Olúwa bàbá mi ò bí ọdún yìí ti parí lọ fi orere tẹ́ mi lọ́rùn ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Sọ pé Olúwa bàbá mi bí ọdún yìí ti parí lọ ọfà ikú òjijì tó ń fò káàkiri má jẹ́ ó fò délé mi má jẹ́ ó yálé mi ọfà ikú òjijì tó ń fò káàkiri má jẹ́ ó bà mí má jẹ́ ó bá ọkọ mi má jẹ́ ó bá àwọn ọmọ mi má jẹ́ ó bá àwọn ẹbí mi má jẹ́ ó bá gbogbo àwọn tó lè kàn mí ní orúkọ Jésù Kristi ní orúkọ Jésù ní àgbàdúrà mi. Sọ pé Olúwa bàbá mi bí ọdún yìí ti parí lọ ẹ̀dákẹ́dá ènìyàn kéèyàn tó ń fi ogun wá mi kiri Olúwa jẹ́ kán bógun lọ Olúwa jẹ́ kán bógun lọ ẹ̀dákẹ́dá ènìyàn kéèyàn tó ń fogun lépa ayé mi Olúwa jẹ́ kí wọ́n bógun lọ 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 Olúwa jẹ́ bógun lọ Olúwa jẹ́ bógun lọ ní orúkọ Jésù ní àgbàdúrà. Wá sọ pé Olúwa má jẹ́ kó orin àrò sẹ́nu orin àrò má jẹ́ ó ti ẹnu mi jáde orin ayọ̀ ló jẹ́ kí n máa kọ ní ọjọ́ ayé mi gbogbo Olúwa bí ọdún yìí ti parí lọ bí 2021 ṣe parí lọ inú àwọn orin ọ̀fọ̀ tó ṣẹ́kù sínú ọdún yìí má jẹ́ bá wọn kọ níbẹ̀ má jẹ́ bá wọn kọ níbẹ̀ Olúwa má jẹ́ bá wọn kọ níbẹ̀ Olúwa má jẹ́ bá wọn kọ níbẹ̀ Olúwa má jẹ́ bá wọn kọ níbẹ̀ lórúkọ Jésù ní àgbàdúrà. Sọ pé Olúwa ó ní ká gbàgbé ohun àtijọ́ ó ní kíyèsí Olúwa máa ṣe ohun tuntun Olúwa máa ṣe ohun tuntun nínú ayé mi àti rẹ lóṣù yìí ní orúkọ Jésù. Sọ pé Olúwa ní oṣù tuntun yìí ẹ ṣe ìyanu tuntun nínú ayé mi ìyanu tuntun ẹ ṣe nínú ayé mi ẹ ṣe nínú ayé ọkọ mi ẹ ṣe nínú ayé àwọn ọmọ mi ẹ ṣe nínú iṣẹ́ mi ẹ ṣe nínú ìpè mi ẹ ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ mi ẹ ṣe nínú ètò ìṣúná owó mi ẹ ṣe nínú ètò ìlera mi ní gbogbo ìkóríta ayé mi ẹ ṣe ìyanu tuntun Olúwa ṣe ìyanu tuntun fún mi Olúwa ṣe ìyanu tuntun fún mi Olúwa ṣe ìyanu tuntun fún mi ní oṣù tuntun yìí ní orúkọ Jésù ní àgbàdúrà. Oṣù mi máa rèé oṣù mi máa rèé o oṣù tí máa ṣe àṣeyọrí oṣù mi máa rèé o bàbá ìwọ ńkọ́ oṣù mi máa rèé oṣù mi máa rèé o oṣù tí n ó ṣe àṣeyọrí oṣù mi máa rèé o bàbá. Sọ pé bàbá mi nínú oṣù tuntun yìí àti bí ọdún yìí ti ń lọ sópin gbogbo ìkóríta tí mo ti ń bá ìjákulẹ̀ pàdé tẹ́lẹ̀ rí yẹn bẹ̀rẹ̀ sí ní àṣeyọrí níbẹ̀ gbogbo ìkóríta tí mo ti ń bá ìjákulẹ̀ àti ìkùnà pàdé tẹ́lẹ̀ rí kí n bẹ̀rẹ̀ sí ní àṣeyọrí níbẹ̀ ní orúkọ Jésù. Sọ pé Olúwa bàbá mi bí ọdún yìí ti ń parí lọ ẹ gbé ayé mi wọnú ògo tuntun jẹ́ kí èmi náà lè sọ̀rọ̀ ẹ̀rí tuntun jẹ́ kí ayé mi wọnú ògo tuntun lọ jẹ́ kí èmi náà máa sọ̀rọ̀ nínú ògo jẹ́ kí èmi náà máa fọhùn nínú ògo Olúwa jẹ́ kí ògo mi kó láyé já Olúwa jẹ́ kí ìpè mi kó láyé já Olúwa jẹ́ kí ìràwọ̀ mi kó láyé já Olúwa jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ mi kó láyé já bí kò sí ẹni tí ó ṣe lè dá ògo òrùn dúró tí ò sì sí ẹni tí ó lè dá ògo ìràwọ̀ dúró jẹ́ kí ìràwọ̀ mi kó má ṣe dá dúró jẹ́ kí ògo mi kó má ṣe dá dúró jẹ́ kí ògo mi kó má ṣe dá dúró jẹ́ kí àyànmọ́ mi kó má ṣe dá dúró Olúwa jẹ́ kí èmi náà máa sọ̀rọ̀ láti inú ògo ẹ gbé ayé mi wọnú ògo tuntun lọ láti òní lọ kí èmi náà máa sọ̀rọ̀ ẹ̀ní tuntun Olúwa gbé ayé mi wọnú ògo tuntun lọ má gbàdúrà ẹni tó wà yẹn Olúwa gbé ayé mi wọnú ògo tuntun lọ jẹ́ ẹ máa fọhùn nínú ògo Olúwa jẹ́ kí n máa fọhùn nínú ògo Olúwa jẹ́ kí n máa fọhùn nínú ògo jẹ́ kí èmi náà sọ̀rọ̀ ẹ̀rí tuntun nínú oṣù tuntun tí mo wà ní orúkọ Jésù Kristi. Sọ pé Olúwa bí ọdún yìí ti ń parí lọ mo kọ̀ àìsàn sọ pé mo kọ̀ àìsàn kò ní ráyè inú àgọ́ ara mi àìsàn tó já sí ikú àti etí ò já sí ikú èyí tó gbóògùn àti etí ò gbóògùn kò ní ráyè inú àgọ́ ara mi kò ní ráyè inú àgọ́ ara ọkọ mi kò ní ráyè inú àgọ́ ara àwọn ọmọ mi kò ní ráyè inú ẹbí mi kò ní ráyè inú ilé wa lórúkọ Jésù. Sọ pé mo kọ̀ ikú òjijì mo kọ̀ ikú ọmọ mo kọ̀ ikú ọkọ mo kọ̀ ikú òjijì mo kọ̀ ikú àtẹ́jọ́ ní orúkọ Jésù Kristi. Adigunjalè ò ní mọ ilé mi
olè ara olè mi ò ní jà mí, má sọ ti bí mo ṣe ń sọ tèmi o. Ogun olè ara olè mi kò ní jà mí, òkùnkùn kò ní ríṣẹ́ ṣe nínú ilé mi, nínú iṣẹ́ mi, nínú ìgbéyàwó mi, lórí ọkọ, lórí ẹbí, lórí ará. Mo kọ ìbànújẹ́, sọ pé mo kọ ìbànújẹ́, mo kọ bàtà ọ̀fọ̀, wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà mi, inú ayé ò ní jó mi, kò ní jó nǹkan ẹ̀ní mi. Gbogbo tí mo kó wọnú oṣù yìí, tí mo kó wọnú ọdún yìí, mi ò ní sọ kankan nù, àti tó mí àti tí kò mí. Oṣù kẹjọ yìí, oṣù ìròyìn ayọ̀ mi ló máa jẹ́, oṣù ìròyìn ayọ̀ mi ló máa jẹ́, oṣù àánú mi ló máa jẹ́, oṣù ìgbédìde mi ló máa jẹ́, oṣù ire mi ló máa jẹ́, oṣù àlùyọ̀ mi ló máa jẹ́, oṣù ìṣerere mi ló máa jẹ́, oṣù ìbùkún mi ló máa jẹ́, oṣù ìrànlọ́wọ́ mi ló máa jẹ́, oṣù àṣeyọrí mi ló máa jẹ́. Sọ pé oṣù kẹjọ, sọ báyìí, sọ pé oṣù kẹjọ, nínú rẹ̀ wọn ó gba ìròyìn ayọ̀, ojú mi yóò ríre, etí mi yóò gbọ́ ire, ọwọ́ mi yóò gbàdé mú nínú rẹ̀ lórúkọ Jésù. Nínú rẹ̀ màá rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn gbogbo. Nínú rẹ̀ màá lu àlùyọ tó ga lórúkọ Jésù. Màá dìde nínú rẹ̀, ògo mi yóò láyé já nínú rẹ̀ lórúkọ Jésù. Nínú rẹ̀ ìpè mi yóò láyé já, iṣẹ́ ìránṣẹ́ mi yóò láyé já, ohùn mi yóò kárí ayé. Nínú oṣù yìí màá ní ọ̀rọ̀ èrè tó dájú. Ìjì oníjà mi kò ní já ara ilé mi, ìjì oníjà mi kò ní já ẹnikẹ́ni nínú ẹbí mi, kò ní já ẹnikẹ́ni nínú ẹbí ọkọ mi, kò ní já ọkọ mi, kò ní já gbogbo àwọn tó lè kàn wá ní àgbáyé, kò ní já iṣẹ́ mi. Má sọ tiẹ̀ o, ìjì ò ní já iṣẹ́ mi ò ní bọ́ lọ́wọ́ mi lójijì, ìjì ò ní já iṣẹ́ ìránṣẹ́ mi. Oṣù ìrànlọ́wọ́ mi lóṣù yìí máa jẹ́. Mo rin ìrìn àjò àánú nínú oṣù yìí, ìrìn àjò àánú ni mo rìn o, ìrìn àjò ayọ̀ ni mo rìn o. Mo máa ṣe kòńgẹ́ ire ni, mo máa bólóore pàdé ni, mo máa bá láàánú pàdé ni, mo máa bólùrànlọ́wọ́ pàdé ni. Mo rí ara mi sínú bẹ́ẹ̀ Jésù ṣe báyìí, mo rí ara mi sínú bẹ́ẹ̀ Jésù, má sọ bí ṣe sọ yẹn, mo rí ara mi sínú bẹ́ẹ̀ Jésù, mo rí ọkọ mi sínú bẹ́ẹ̀ Jésù, mo rí àwọn ọmọ mi sínú bẹ́ẹ̀ Jésù, mo rí àwọn ẹbí mi gbogbo àti gbogbo ohun tó jẹ́ tèmi tó mí tí ò mi sínú bẹ́ẹ̀ Jésù, mo rí iṣẹ́ mi sínú bẹ́ẹ̀ Jésù. Wàhálà àti ìdààmú ò ní dé bá mi nínú oṣù yìí, àjálù ibi ò ní jálù mi ní oṣù yìí, mi ò ní mọ ìbànújẹ́ bó ti wọ́n kéré ogun, bó ti wọ́n kéré mọ nínú oṣù yìí. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní jẹ́ tèmi lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa ṣẹ lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa ṣẹ lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa ṣẹ lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa ṣẹ lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa ṣẹ. Kò dẹ̀ ní yí padà o. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tó wà, torí pé Ọlọ́run ti gbọ́, Olúwa ti ṣe, Olúwa ti ṣe, Olúwa ti ṣe, Olúwa ti gbọ́, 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 Olúwa ṣeun. Olúwa sọ pé Olúwa ó ṣe, sọ pé Olúwa ó ṣe, torí pé o ti gbọ́ àdúrà mi. Ó ṣe Olúwa, torí pé o ti dáhùn sọ̀rọ̀ mi, torí pé o ti múnú mi dùn, torí pé o ti máyọ̀ mi kú. Olúwa mo mà dúpẹ́ tèmi, Olúwa mo dúpẹ́ o. Sọ pé mo ti yọ̀ o, mo ti yọ̀. Má ṣe báyìí. Mo ti yọ̀ o, mo ti yọ̀ nínú ẹgbẹ́ olóṣì ayé o, mo ti yọ̀. Ta ló ti fẹ́ yọ̀? Èmi ti yọ̀ o, mọ́ mi ò ń ṣara wọn. Daddy, mo ti yọ̀ o, mo ti yọ̀ nínú ẹgbẹ́ olóṣì ayé o, mo ti yọ̀. Sọ báyìí. Ẹ lọ sọ o, ẹ lọ sọ, ẹ lọ ròyìn fáráyé kan gbọ́, ẹ lọ sọ pé tèmi ti dára, ẹ lọ sọ. Mímọ́ ẹ̀mí mímọ́, mímọ́ ẹ̀mí mímọ́, Jehovah Shammah, mímọ́ ẹ̀mí mímọ́, Jésù Kristi, mímọ́ ẹ̀mí mímọ́, Alpha and Omega, mímọ́ ẹ̀mí mímọ́, Jésù Kristi o, mímọ́ ẹ̀mí mímọ́. Tó bá dé ẹ̀wùn mímọ́ lè ká hallelujah o, ṣọwọ́ ẹ̀ báyìí, má ká hallelujah mi ti wáyé. Mo dẹ̀ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kí n jó dáadáa, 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 dáadáa. Torí mi ò rírú Ọlọ́run Elédùmarè rírí o. Ìwọ ńkọ́? Ojoojúmọ́ ló ń dára sí mi. Áńgẹ́lì ń kọrin, ìwọ ni ìyìn ògo yẹ o. Ó ń kọrin, ìwọ ni ìyìn ògo yẹ. Áńgẹ́lì kọrin, ìwọ ni ìyìn ògo yẹ o. Ó ń kọrin o, ìwọ ni ìyìn ògo yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ ni ìyìn yẹ, ìwọ lógo yẹ. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ ni ìyìn ògo yẹ. Kọrin, ìwọ ni ìyìn. Áńgẹ́lì kọrin, ìwọ ni ìyìn ògo yẹ. Ó ń kọrin o, ìwọ ni ìyìn ògo yẹ. Lord, you are worthy. Thank you, Jesus. Wọ́n tún máa yẹ pẹ́ nínú